akasanta laini lorin ni 12 ojo kejela ninu osho keta ni sori igbe awo muhammadu balu abala jika awo kora montu ni sori igbe awo olaiwa ola musa kawo kana na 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 fatima ta nitori gbaya o dansa mboyi ibrahimo okobuko la ka o tun je rukaya tu nitori gbaya o ismaila damilala oko ajoke mariamo tori abdul qadiri sheuka o oko farida olu adame lola fal baraka si gbe awo ere gbe awo latoro okunrin abiro obinrin abiego olowo ori mi ni danni agbogbo yin lorin enjin abala kale sulaimano aremu danni ani ilu ilorin oko alaja zainabu arike ade oko adun ni shukuratu shukura omolola dani agbogbo yin lorin baba zulkarin ni mi danne ya gbogbo ilorin baba oloye tuntun oye ya mori esu.